Akiwa ku asale akiwa ka bo sori to ti asale ni o eto ni ile awori emi omo ina la o Abiola Babatunde omo ni beku agbagbo bajoku e mo omo asi koko sowo omo gbedegbedu omo ni gbesa male omo ni ko daju odaju omo ni owo mo to de sori to tale tale ya to dun a to lo ki se ye ki lo si ka to ma tesu aju mo se ba ko da ya se da orun oba li je ki a to rira le ni oba li je ki se se fu wa lateyi wa ki se mi mo se ki sa agbara wa a da gbogbo iba go a to la pada sodo ade da se da e ma gbogbo lo oluwa e ma gba lo mo wa se balade lade ile awori papata otokulu ilu gbogbo yipata mo se beyin iya wa network ti ke mo se ba yin lale yi e je ki gbogbo e ki lo ki se e ki lo ki ba ki ju mi se ki ma fe ruko ki ma fe se ko bomode baju ba gba be omi ruko dale la o bi ko lo baju ba ile we yi ile mi le ru fu ni le ni ki ma fe rugbo bi owo ki lo re ki n bo re fini we yi lidi emi to ko e mo bo ki e se ma rire we mi o ni salai dupe lowo ohun li timiti wa le yi lori eto yi agbodo dupe lowo ohun agbodo dupe lowo ohun sugbon ki a to lo si ori dupe yen e je ka lo gbo antem wa ke na ami omi bo omi bo ile awori ile ti wa e ji ka fu mo so nso li le loko le yodi awori onso li gbogbo wa ile li so fu ara eto yi ife li omi sha ife li omi ara atono ife sa wa atono ife sa wa omo olofi e ide ka jo gbele wa laruge tomode tagba ile wa lokunri e ti lo ife li omi sha ife li omi ara eja aroti omo wa eja aroti omo wa eyi omuku biribiri imole ti de fu gbogbo wa ise to bere ide lokunri e ti lo Julie, omo lo fi e ide ife li omi ti ife li omi sha ife li omi ara fu ogo ile wa fu ogo ile wa fu ogo ile wa ife li omi yara ohun na la fi bere le ni omo ba wa si ejire ohun na ti koko fori o ti fori yanan na re fu wa ife yin na la mi paru e je ka fe ra wa denu ife li omi yera ife omi setan ife omi gberaga e je ka rira wa lo mo ya koso na ki e se je re we e je kin sare dupe lowo ohun li ti mi ti wa le ohun li o je ka so bole ji ka wa ohun kan lo ni ka ma ni show agbodo dupe lowo mo dupe lowo akeran ni mo bekun Alhaji Razak Aliu Adisa omo akeran tin jewe gbegbe
a dupe lowo yin oba lanlege ekun keji olota ti lu ota kabiyesi e sopo odun laye o ona le sojo bi eye igba odun we odun kosola ki e se je rewe e mu dupe lowo oba lapa ti lu opa oba oye kan mi kabiyesi ilu apa oni baje lakoko ti yi a ma gbejo omo ki se ma rirewe mu dupe lowo oba onimeke abraham ogabi oyi ki ilu akoko kabiyesi e pe lori apere yo e ku pale mo todun mo igbo o e isoko kan fu wa sugbon mo igbo de ti ye todun marun a pejuse lagbara ase edumare ki e se je rewe mo wa tun dupe lowo Mr. Kamorudin Ojolowo ogboni yi se eyan la eyan logboni yi wa mo dupe lowo e ku aduro ti wa Mr. Olutosin Babatunde e ku ere okodele gbogbo yi lo ma ku ere okodele Prince Kenny aki o si ogboni yida eyan la gbogbo yi lo ma ku re okodele ni gboyi ti la se edumare mo dupe lowo Mr. Adebayo Ibrahim Jami mo dupe lowo yi gbogbo yi okokun lo le wa a o ni gboku yi ranse si lese ki e se je rewe ke si mi gbo kile awori ki dai gbogbo ana lo ma da fu la se edumare irewe loju owo mi mo dupe lowo are mo oluko soko mo mi so tantan are mo yi o yato nu gbogbo are mo ni ti mi ri se momi tirumo o e ni oniri momi gbo kebo lori eto yi laipe o ni foundation kan lohun na ti mi se takutaku fun gbogbo ara eto re lile awori wa le yi papata gbogbo eyan lo ti ri se owo re mo fe ko ohun na ki to wa yan nana re lori eto yi laipe ki e se ma je re are mo oduko soko omo ba iworo wa ku re okodele o wa ni gbe saju la se edumare mo dupe lowo ba oni ikogbo kabiyesi e pe lori apere yo ohun keni ka ma ni show pe ohun wa le yi wa ki e se je rewe mo dupe lowo Mrs. Dasliver yale kan oke we yi oke le ma ma lo iya wa ke se mi pon wa ni jabo le yi yo a eni mo se mo ayo ni ko die si gbogbo wa ki e se je rewe mo dupe lowo Mr. Ahmed Jamiu Adekunle ogboni yi eyan lo wa oi wa pelu wa ona ji oi wa ti pe pelu wa ohun ti wa pelu wa ti pe la se edumare koko be lara ta mi le ogboni piri be lo logo meji ai ba okunreye lori te o kokoko lara ota mi le a rira wa pe layo ki e se je rewe ogboni ire be la ma fira mu dupe lowo oloye Latif Kehinde Saaka asoju olota mu dupe lowo yeye asoju olota ti ke gbogbo ile wa le yi wa eni ka ma ni so lori eto yi mu dupe lowo yi mu dupe lowo yi mu dupe pe okun mu dupe lowo Alhaja Balikis mu dupe lowo yo eku re ko dele mu dupe lowo Borokini ti lewu Ololade Farounbi mu dupe lowo yi oloye mu dupe lowo yi gbogbo yin iki eku atileyin eto yi Olofin Agbewa a wa ni saseti mu dupe lowo Adetitu Aki Osi gbogbo yin dupe lowo yi mu dupe lowo Bale Logbo Elegba mu dupe lowo yo Oloya Musa epe lori apere yi eyi ti daju mo mi ri bale ti yi number 1 li ti yi to je eni ka ma ni show eyi fu wa libi tamtam office loke pete si lo wi pe ka ma lo lo ki dun to yi egbe wa mu mo dupe lowo yi pe ogun bale e se ajo se wa ni baje o mo dupe lowo olori omotola ni odusan ya olori di oke mo dupe lowo yi o e se eku aduro ti wa mo dupe lowo ba oto awori ogun awo mo dupe lowo yi o mo dupe lowo ba oni janikin ti lu ijanikin oni bereko mo dupe lowo yi oba oni woro ti lu iworo kabiyesi a mi gbe ikebo laipe o a mi rise takutaku le mi se lilu iworo lohun a se to n fe ke to wa yanana na fu gugu awon eyan wa hun a kan si laipe ki e se je rewe ilu iworo aworo ni baje ki e se je rewe mo dupe lowo gbogbo ba ile awori papata ayi la o le daruko mo dupe lowo ba oni ikotun ti ilu ikotun kabiyesi yi da ohun ke o iwa pelu wa ona ji o o se ni ka ma ni so pe ko si kokan mo dupe lowo oba oni ikotun atebo kini mo dupe lowo yo Olofin Agbewa a se se fun wa ile aworo ni baje irewe loju owo mi ri ire loju gbogbo wa ma ri mo wa dupe lowo gbogbo osise ni ile awori latori okunrin titi de obirin papata olori oko bambam Akin Osi Jamiu ke se ri gbogbo kini ki mi yo lotun otun yi oga mi yan oloroko ile awori re ohun lo ni ka ma ni so ohun lo wa le yi wa npe se kini yi a jo gbede bi le lapere la igbale ba to wa daju ile oga mi a oni fi wa sawati oni fi ranti wa le sare ki e se je re Akin Osi Jamiu oloroko ile awori re a se se fun wa ile aworo ni baje irewe loju owo mi ri kin to bo soju agba mi eto eye e like page wa
Facebook wa nile awori media a le gbo re mo be ba send ore si wa o le gba mo e like page wa nile awori media e like re ise yi ke ka se mi wo e ba wa si e fohun ara wa hun yoku ogboli wale oke oku lohun ati lilele yi e je ka si e fura won ka jo parapo ka jo gbele awori yi dele leri ohun na le to yi wa fu lori Twitter Andrew wa awa be awa be nile awori la Instagram awa libe ke nile awori YouTube channel wa e wo se wa libe ba ba gbe se ti be de ba wo ko si anfani kokan ko se wa lori kokan kiki ke wo la ke de subscribe sori YouTube channel wa ki e se je riwe eye ami be wa la Olofin agbe wa sese fu wa ile aworo ni baje irewe lojo owo mi ri ma wa sa register eto mo ni sekan lohun mi libi kin to bo soju agba mi eto oni kin ki kabiyesi alailuwa oba engineer MAO Oladega olu ti agboyi ile awori lohun o sese fi hun jela oni kin ki kabiyesi wi pe e pe lori apere yo oni kin ki yo kabiyesi oni kin ki yi wi pe e pe lori apere yo e wa e sese je kini la o lagbo oni e se e pe ju ohun igbo ni yin hun lo ohun si ni kin ki yi e ohun e bi ologbe Alhaji Ibrahim Saliu ajiroba ti ilu agboyi ohun lo ni kin kiyin pelu Jamiu Adebayo Ibrahim ohun wa li Canada lohun ohun lo ni kin ki kabiyesi e seju ohun igbo ni hun lo ki e se je rewe o ohun lo ni kin ki Olofin agbe wa ile aworo ni baje irewe loju owo mi ri lori eto yi ohun kan mi se wa loge ati mi so e latojo pipe wa monitor show okay e ba wa gbe ise fun monitor show okay omo wa li wa o omo wa la o e je ka ponku wa le mo ma soro lori ti ye le ni agbodo ponku wa le daada omo wa li wa monitor show okay e ba wa gbe ise fun egbe da lohun ni ile ise ohun gbe wa e ba wa gbe ise fun monitor show okay gbogbo li ba je mo aso okay lohun wa fun aso okay ohun lo mi ohun mi se to ade lade ti joye papata ohun lo mi se ohun lo mi se afogun gbari fun wa o ohun yi oko le sakusako o mo se idoju ami o ara lo mi faso oke dase yi be ba ri ehe ko ti ku sibi kan e je ka gbe se fun e pe monitor show oke sori 07031968743 e pe won si ori number ye egbe da lohun lile ise ohun gbe wa ki e se je rewe Olofin agbe wa sese fun wa ile aworo ni baje irewe yi lojo owo mi ire lojo gbogbo wa mama ri o ki ti monitor show oke re wa re o ti wa o wa je wa le je o se mo je ye se o gbogbo alejo ni ba gbe wa sori eto yi bo ba jokunrin omi fun li fila bo ba je obirin omi fun li ipele ati gele mo gbogbo eyi ni e o ti ri fila igba o wa lowo mi o koda fila wa lile lodo mi libi ba mu ṣugbọn lo se yi mo mi bo Logun state lohun gbogbo e li wa Logun state li je wi pe filai wa lo mi gbogbo yi ni ma pi kari fu lagbara asedumare ki e se ma je rewe monitor show okay ohun lo mi se wa loge Olofin agbe wa o ile aworo ni baje e je ka pon ku wa le ile awori Olohun ke wa e je ka pon ku wa le ki e se je rewe o a se fu wa ile awori oni baje mi wa li salai lo sodo awon candid ohun ti ke o wa pelu mi lori eto yi candid collection of awori and descendant in diaspora candid ohun wa loke oku lohun gbogbo omo awori papata ni mi ro wi pe e je ka darapo mo egbe yi o e je darapo mo egbe yi o lawori lohun lohun gbe wa o wa loke okun lohun e je ka darapo mo ohun o mi se bebe ohun gbogbo omo awori mo mi so fun wa lori eto yi owulo te se le mi ju emi loju ni wi pe lohun o mi sayajo ojo awori ka mi fun ohun mo wa ni scholarship gbogbo iranlowo gbo lo mi na si ohun omo wa le o wa le oke oku lohun be lo mi na wo sile ka mi ranti ohun omo wa ka mi gbe ohun soke gbogbo e lo mi se o wa ti se orisirisi ajoyo awori de lo tun lo si ogbo lo ti se o ti se se yogbo a mi so fun wa gbogbo awon omo awori li wa le oke oku lohun e je ka gbianju ka darapo mo hun ka darapo mo egbe yi ki gbogbo awa loju koso ka ri ka po ki a le ye wa ka to soju koso ikuli ye ki gbogbo wa jo se rewe e je ki gbogbo wa ka jo to si oju koso ami ro wa la
eye olofin agbe wa ile aworo ni baje eh ohun kan ti mi pe ko ito akoko la ma pe wole eye o eye ko ito akoko ti ese ibo ba ti to akoko la ma pe wole a je ki gbogbo wa mo ki e se je rewe candid e je ki adara po mo egbe mo ito ma yan onu e mo ma pada sibe laipe se yi ki e se je rewe olofin agbe wa sese fu wa ile aworo ni baje lagbo olohun lo se limbo mo ma gbe are ti candid yi ajo ma wa lori eto yi ohun lo ma ja le jomi li ojo mejo o wa so kule kule re itori ona ko se ni limo mo pon ipo olomo un o wa yan onu e fu wa gbogbo kule oye wa wi ku lo mi gbe sogbo o to wa fi run so lori eto yi li jo mejo emi pelu are un lo jo ma wa li ori o eto yi li jo mejo iyen oloye said olusi ajo ma wa lori eto yi li jo mejo la ko lohun ko de mi wa si mo si to n pada bolodo awon candy lati wa yan ona ohun iku kan bo ba ito akoko re se yi mo wa ki gbogbo eli ti darapo mo mi lori eto yi mo ki yo eropo lori la le ni gbogbo ipatala ki gbogbo eli ti darapo mo wa gbogbo ilaki se wa ka to tesi waju ka to tesi waju e je ki asare gbo ipoluwa ikina abi bo kina bi mo ba de ja gbogbo ma wori ki ti gbe o igbo tun ara ototo ti de omo olofin efofayo olofin baba lila wa osun o ti gbogbo wa la toke wa pade fi si soro wa iye lo ji ki isagbekale eto okan le bi ati mo ma wa ojutu si gbogbo okudie yi wa lele awori lori eto ya ti le ba wa sasaru ohun ku yi mi fafa seyin fo wa pade wojutu si eto nile awori ni mi so o akotun eto nile awori lati ma ma se agbelaroge ide awori asawa atagbelaroge ohun ku ajoguba wa hun ile awori mi di ati wa faye sile fu wa lati polowo e ti se polongo ohun ayeye odun bile wa ale kan si mo baba ma se odun egu ayeye isile iko mo jade igbeyawo ojo obi isiku agba eti wewe lo adele polowo le ise wa eti le taja wa kaji ale bugbaje witiwiti e kan si nile awori media lori gbogbo ero aye lujara wa bi facebook.com/nileaworimedia lori twitter @nileawori lori instagram @nileawori youtube @nileawori ebi ke pe wa sori ero bani soro wa 0813 920 4812 email wa nileawori@gmail.com ebi ke kan so lule ise wa le number 57 Mashalashi Street ile baile ilogbu elegba oto awori SCDA ojo Lagos State Nigeria nileawori media ile ise gbogbo loba loba ati gbogbo ojoye ti boroki ni ilu nileawori ki e se je rewe e je ka jo dowo po ki aje ama bugba je ki e se je rewe gbogbo kule ba nile ti se e je ka wa libe iba je ko mola iba je igbeyawo iba je ko ke n fe ka ba igbe life sori kula ko ma se lowo lowo n pe n fe ko gbogbo aye ma ri gbogbo ele agbogbo ela mi se e je ka pon ko wale olofin agbe wa a se se fu wa ile awori oni baje irewe ile lojowo mi ri ire loju gbogbo a ma ri o ki e se je rewe leli Monika to ka to lo gbe alejo pataki wa le ni mo iso lona igba ni mi se teto ti kabiyesi mo ni mo ba ko logun ma lo si oke oku mo ba ko le oke oku ma deji lawori bi ba ko le jila ma dado ke mo ba ko lado ma wa wa se ko le yi gbogbo eyo ba mi le ko le yi gbogbo ba ile awori papata eye ama e ma gbalejo mi mo ma gbe gbogbo ini nfe ka jo da seto yi ilo si waju ile awori ohun na le ala mi so lowo le ni emi pelu alaye luwa oba wadudu ajani dende akogun oruba ti oruba otawori lohun lajo ma wa lori to ile ale yi ki e se ma je rewe laipe se yi ma gbe un wole si ori eto ma gbe un wole si bi laipe se yi atojo gbe ti teniyewo kabiyesi o eku dede ile lo awa rewe o e ma wo ebi ohun iyawo nko ebi mi nko o alafia lawa mo se bori ade o e ba wa so ruko yi fun gbogbo awon ara ile ko le mo wipe looto awa ti teruko yi si ta le yi sugbon ko to le mo wipe eyi gangan la mi ba soro oruko emi ni alaeluwa oba wadudu ajani eni ade deinde oloruba ilu oruba ariwa joye amogun the second e se kabiyesi e pe fun wa o ajao ilu oruba ko li baje la se dumare
dagbara olodumare eh a se se fu wa a se o eh ani ka gbe yi wa ke ato gbe ewu latemi so lori eto yi ni wipe ilo siwaju ile awori ka ma jo se gba tori o idoju ewe yi wipe a gbodo jo topo soju kojo la ki gbogbo ku la mi gbo ki a le te wa lowo iye la ni ka gbe yi wa ke ina ato la wa lo ye ona la ma gbe gba le ki gbogbo e se ma lo dede ugbon kin to ma lo ninu ibere wa ibere akoko ni koko ma bi lo bi kabesi ije ajo sepo li idanmoran o wa lari eye loba loba lile awori logun lohun ka to wa so le ko le yi olotu kabesi o mo dupe lowo igo olohun olodumare a wa pelu yi ase lisonu ase olodumare se live rugbo kitowo ase wa ki gbogbo awon yo wa di wadile ni ngbo eto wi Olorun Olodumare a wa pelu gbogbo wa o ase Olodumare emi wa gu ase a ni gbojo olojo lo ase wa mo ki gbogbo awon ba pata gbogbo ba lomi gbo yi omi gbo yi le ti ile Ogun lo si ilu Eko lohun mo be latori olota ti lota oba kabiru kabesi o adeyemi kabesi o ni oba lanlege kabesi o lanlege kuntu kabesi o lota ti lota ase kabesi o baba wa oli seri ti seri o olofin kabesi o ki baba ke wo ko ba pe o adele oloja ekun ilu gbesa kabesi ki alayeluwa olofin ti lu adodo kabesi ko pe wa tori oba onilugbo oba olufemi ojugbele kabi ki gbo awa oba ti lu awori papata olugulibi o wa lo Eko ka ki gbogbo awon loba osolo la o olidimu la o gbogbo patapata o ki gbogbo awon oba loba le je oba awori pata ilu Eko ati ape lori wa ase Olodumare bata ape lese wa ase ati ape leru wa ase irukere wa po jaburata ase wa ise oba gbogbo wa lo ma jo ko pe ase awon olori a ma dise bi olomo ke a ma je ase ele si ko wa wi agbo a ma to wa alabosu ase Olodumare aboyo a ma bitibitire ase Olodumare ero a ma ke ipe won ase eja ke a ma ke ipe ja ase Eko a ma ke ipe koyo ke a ma fo ipe yo ase irepo wa ajosepo wa riri wa gidi gan lesiko lawa wi to datori tele ok tori gbogbo a mo wipe isokan awa lọba nilu awori etogun eteko lo ma gbe wa de ile leri bẹẹni ko si ku lo nse le ko gbohun lo n pe wa letogun ajomjela o dawe bawa kan wa se ma se nibi a n pe wa ajomjela ija sepo ti wa lari wa daadaa ohun eyan kese n ri ọdun Egun lo ase koja lọta lọdun ni koja wi gbogbo awon ọba awori ni wa sọta ọlẹlogoji inu mi dun le ti gbọ yẹ o dawe kabesi o mẹta ẹ ṣe fún ìdáwùlẹ̀ bá wa dáwùlẹ̀ ẹsẹsẹ yẹ ọlọ́fin àgbè wa ṣeéṣe fún wa ikú láàmì gbò rẹ wípé kí ìfẹ́ wà ká fìmọ̀ ṣoko kí gbogbo wa kájọ máa rì pọ̀ a lè mọ́kú lè kàn fún wa a ṣeéṣe inú mi dùn pẹ̀lú ìdáwùlẹ̀ fún wa yẹ o ìbéèrè kejì nítorí máa bè lọ́wọ́ ikó tó di pé bóyá a lè lọ́hùn èèyàn lè máa pè wọlé ogbó mo ì ní ìbéèrè bíi méjì sí mẹ́ta kan ní máa bè lọ́wọ́ ibi àwa mi ṣàkíyèsí wípé ikú wa làwọ́ rí àìpọ́n kú wa lé pàápàá jù fún àpẹẹrẹ ẹsẹ̀ yìí a láwọn ọmọ wa ń lì mí ṣe kú lì jẹ́ wípé fún àpẹẹrẹ irú orin ní fi ṣe ètò lè nísẹ̀ yìí ọmọ ọba wàsíù ìjìrẹ́là omi kọrin
a se lawon omo wa won gbo ni je wipe omi kori ije ti juju li je ti fuji li je ti takasu fe lotemi li dai se ike a lawon omo wa won gbo li mi se ku li je wipe gbogbo eyan gbo lo mi ri sugbon iyalenu lo mi je fu wa wipe a yi fi be pon ku wale bi eyi loba loba gbo be ba ma se nowo ohun olori li ti loruko gbo le mi gbe wa ikuli osesi fu ohun li je eya wa ohun eya yoku imi e li je pe atemu leti ogbo asumo bo pe gbogbo elere li loruko laye yi o gbe tiun o faye re o bo ba jojo marun lo ma fi seku ye o faye ojo ko se le fu iwon ohun li je ti omo ohun li je wi pe o je ko fi talent un ka fi won ṣugbọn ki de fu awa lawo ri li je wipe baba ma se nawo ohun lori baba ma se ku ala won mo wa ni mi se MC bola nle odudu gberedu o wa be aka o wa be aregbe o wa be princess for lasade ohun ke wa be gafari gbogbo ohun eyan wa ni mi se MC ogbo li wa lawo ri ṣugbọn bo ba ti di ku ti wa lawo ri ohun li ti loruko oyan la mama lo gbe wa ajo omo wa sile kini yi se mi je ka ma rira wa li ri wi pe ki mu wa ya lawo ri e to ba wa ton mo le si ye ka be si ki mi fa li je wi pe pupo na won asiwaju wa won bo ba ma se ku ohun li ti loruko lo mi pe ibi ko lohun ye na se fi bere baba ma polowo ara wa ko e ma se gba mo wa e to ba wa ton na si ye o olotu mo dupe pupo lowo yi baba wa o se ni ijire omo lofin kolohun ba wa tele fu ase edumare kolohun ba wa tesa fefe re gbogbo li baje esisi re kolohun dariji ase ase iwaju le doju ko ti da olohun ri je iye baje ase iya sare olohun ni bije bi sare olohun ri pa ase be bawo awon baba wa kale so we o se ni ejire wi gbogbo ko si lo ba lo ba ni wa ni lu awori wi le ti a te ogun state de lagos state o wu lo npe igba lo lu wa laye a ko ni dada o ta li ewa ogun so ye wa le gbesa gbogbo ohun ni so wi e to n li kini ke iwa ile wa lo ton ni bi olohun jola e ti mi ku ni osuke bi mu bi wo wo ko a ku iwe kini wi ni gbogbo awa loba loba hun loye loye mi jo nigba ye ke gbo hun a to ti to pada sori e iye lo je ko ma gburo wa si yu omo se ni ejire awu akodi dada ke e ri pe gbogbo nke ti mura adura la ma gba fun ni pe kọlọhun fun le mi gugu eta lafia ase edumare ohun ka wu o se ni ejire li ku ilu lo ori ke lo be ni bẹ́ẹ̀ bá wo gbọ́n bẹ́ẹ̀yàn bá play life rẹ̀ lè ti ṣe ìyá rò pọ̀ gbogbo ọlọ́mí ṣeré ni kọ́hun èèyàn wà kẹ́kọ̀ọ́ kọ́ọ̀múra ti ṣẹ́ wí kọ́ọ̀mọ̀ wípé ìgbà ló ṣe ní ìdílé wa bàbá wa láìgbàdé àkàwọ̀n orí gan náà ń kọ́ bẹ́ẹ̀ bá rí gbọ̀n inú ọ̀hún là ń sọ wí ọtí mú bùjì wọ àkó ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá rí wàṣíù máa ń ṣeré kan ẹjẹ́ ẹjẹ́ ọmọdé ẹ̀kẹ́ wà ní ó wà láàárẹ̀ bẹ́ẹ̀ bó bá ń ṣeré kan ó ti ń modernize rẹ̀ ó ti ń sọ́dọ̀ tán bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ó tẹ̀ kódà ó tẹ̀ tó á bójúmọ dáadáa ẹ wá rí pé gbogbo ọmọ kéékèèké yìí gbọ́n ó ti ń jó sákàlà ikú là ń gbóná rẹ pàtí ìgbọ́n bá bá gbé sọ́kà wá sí bẹ́ẹ̀ bá rí kọ́ bá dìde ká méjì àṣọ ń bó bá tó pèlú ká méjì ó bó bá tó kúrè ká dágbá dálẹ̀ ṣùgbọ́n àdúrà mi ni pé gbogbo ọ̀hún lè ń gbé orí àwòrì lárugágbọ́n ikú ò ní ṣe ogun lágbára ọlọ́run àṣẹ ẹdùnmarè àṣírí wọn á máa bò má kọ̀ọ̀dọ̀ ọ̀hún yọ wa ká yé torí ọlọ́run ká yé
ka bere si promote un ka gbe un soke ehn oro le so re o oju oro gangan le sese gbe un soke oro re ti wa na un mo npe ehn lo npe ti wa e ri pe igbogbo bawun egba un o le faye lo mo wura le be ni aku oro ati yesu wa latuji be ni igbo un mo nbe gbogbo awa loba loba loye lo lijoye lijoye agba pa wo mode wo kuri wo biri wa eja gbe sakara wa laruge kojono la mi sore sele baba mi sele gbun bo ba de ba da kan jiro solu si ti tu ko ka mi sele gbun ka de je gbe okuso tabi omo wa si o se ni be ni Kò ti kù síbì kan. Ah eh. Ọlọ́run a máa fún ṣe. Àṣẹ Edumare. Gbogbo òlì gbogbo wọn. Àṣẹ. Pápá ò lè pápá òun. Àṣẹ. Gbẹrúgbẹrú ẹ̀ kẹ́ ò lè gbẹrú lágbára Ọlọ́run lágbára Olódùmarè. Àṣẹ Edumare. Kọ́hun ìyàwó àṣà iye torí Ọlọ́run. Ẹja máa gbé òun lárugẹ. Ọlọ́fin àgbè wa kábíyèsí. A ṣe é ṣe fún wa. Ẹyin ara ilé ẹ kábíyèsí ẹ bá dúró sórí ìlàwọ ẹ sì bá dúró síbẹ o ẹyin ara ilé nọmba lẹ́ẹ̀lẹ́ fi pè wá síbẹ̀ bá ní ìbéèrè méjì sí mẹ́ta lẹ́ẹ̀bá máa béèrè lọ́wọ́ kábíyèsí aláìlúwà lájọwà lórí ìtòlè ní ọ̀hún ni aláìlúwà ọba wàdúdù ajani dẹ̀ǹdé akọgun orúbà ti ìlú orúbà ọ̀tàwórì lọ́hún àjọwà lórí ètò ìlà nọ́mbà lẹ́lẹ́ fi pè wá sí gbogbo àwọn nọ́mbà wa ló wà lẹ́fò lálẹ́ yìí airtel mtn wa gbogbo ẹ ló wà lẹ́fò ẹ lè pè wá sórí ẹ bá bá ní kúlà bá máa béèrè lọ́wọ́ kábíyèsí ìyẹ̀wẹ́ ètò yìí kò sí ìdí kéré lẹ̀ ti fi ràn ètò yìí lọ́wọ́ ẹyẹ gbogbo ara alẹ́ ká dúpẹ́ lọ́wọ́ òun lè sọ wípé ká máa nìṣó òun lè jẹ́ kí aṣọ́bọ̀ lè jìká wa gbogbo kú láàmì ṣe yìí dátà láàmì lò iná kò sí iná ẹmọrúlu láwà epo láàmì lò gbogbo ẹ kí ẹ ṣe mí yọ kó mi dán yìí ká dúpẹ́ lọ́wọ́ òun lè mí kò sí òun lè kéré o lẹ ti fi ran ètò yìí lọ́wọ́ bá a ṣe ṣe ń ṣe ọlọ́run a máa ràn wá lọ́wọ́ ọlọ́run a máa gbé aga ilé àwòrò ní ìbàjẹ́ kí ẹ ṣe máa jẹ́ rẹ eré lójú owó mi rí kábíyèsí o. Mo ṣì wà pẹ̀lú yí mi ò ní ṣaláìyà sí ti olóṣèlú wẹ́rẹ́ díẹ̀ kan mi ní fi taratara wọ̀ ọ́ àwa mi ṣàkíyèsí wípé bó bá ìtògbà yan ni sípòsẹ̀ yìí ẹ̀yìn ọba ìjòyè ọ̀tọ̀kùlú ìlú lí ọ̀hún ìjọba àkọ́kọ́ mi pè ẹ̀yìn lọ́ọ̀ kọ́kọ́ mi pè sọ́dọ̀ bá ìtorí gbogbo èyí làṣẹ ṣe ẹrú yìí ó tó kẹ́ ìtorí lìgbàmí ẹ a lè ti fojú sọ̀nà wípé ọmọ ọlá máa lò rẹ lìjọmọ wa bọ́ bá ti pọ̀ wọn aṣíwájú wa sọ̀dọ̀ lọ́hún ká títí yí lù dá pé ibi lọ́hún gbogbo ṣiṣẹ́ sí rẹ ọ̀rọ̀ tí mi yí dàlà ká ti máa ṣe yẹ sí ìtorí àtọ́ ti mi wọkọ̀ mi ẹmí bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́ yìí o kọ́ lọ́hún kí yé ká ṣàánú wa là ẹ̀tọ́ là wá lọ ẹ lórí tìyẹ o kábíyèsí. Olótú ẹgbẹ́ adúpẹ́ lọ́wọ́ ọ̀hún ìjọba mi wà ní ìpínlẹ̀ Ògùn ọ̀pẹ́là àti ìpínlẹ̀ Èkó lọ́wọ́lọ́wọ́ wẹ̀yìn ẹgbẹ́ adúpẹ́ lọ́wọ́ ọmọọba dàpọ̀ olúwaṣeyí ìmú ọmọ bíbí ìlú àwúrì tàbí ṣe deputy governor lẹ́tí gbàlọ́ ti dá ìlú ìjọba Ògùn state lẹ̀ lẹ́tí 1976 ọmọ àwúrì ọ̀kọ́kùn débìládé lẹ́sùkú láàárín o. Kádúpẹ́ fọlọ́hún. Kádúpẹ́ à ń lọ́wájú rẹ wẹ́ o. Wẹ́rẹ́wẹ́rẹ́. Àwórí ti ní ṣe deputy governor ti pẹ́ ṣùgbọ́n lágbára Ọlọ́run lágbára Ọlọ́run lágbára Olódùmarè ẹ̀tì ìfọwọ́sowọ́pọ̀ gbogbo ọwọ́ báwí lágbára Ọlọ́run àárí ọmọ àwórí rẹ máa jẹ gómìnà lè kówí lágbára Ọlọ́run. Àṣẹ Edumare. Ọ̀hun lè já síwájú àkẹ́mọ̀ ọ̀hun lòṣèlú yìí kẹ́mọ̀ pé ìlú Èkó ẹ̀tẹ́ agbègbè wa lọ ta mọ́gbẹ́sà máa tó àwórí ló lí ìdílọ́rọ̀ ajé wa gbogbo kú lọ́sẹ̀ ń lò láti mí develop lu kábí fi gbé ìlú ga ọrọ̀ ajé ọ̀dọ̀ wa ló wà. Àkú ọ̀rọ̀. Ọ̀dọ̀ wa ló wà. Èyí lọ́wọ́ èèyàn ṣe ń sọ pé bí òṣèlú bá dé ọmí pàwọ́ ọba sókè kábí ayé ẹ̀ tíjọ́ nìyẹn wa o.
Aye ti jo bi yen wa. Enu mi dun le ti gbo yen lodo yi le ni o. Awo ba n fi awa sibe mo. Enu mi dun le ti gbo we. Ohun le ja si waju wa lo tali bi. Le ogun ni bi odo ma je ki ku pa won yi. Ase. Ase, ase. Lo ta ti lo ta a ma lo re ma bore. Ase du mari. Ase. Waka ti merin le nogun lo mi ji wa titi ka mi lo ami bo. Hmm. Ko se lo to anbo tori apo te nikan. Pe ki ilu a wori wi ka je ki a jo se po. Bi to mo ki wa, le ri wa le ogun ni bi e ti ko ni. Ye no la mi fe. Ye la mi fe ni le awori. No, o ni dan ko mi le wa. Hmm. E ko lo wa lodo e lodo ohun ohun agba agboselu. Hmm. Ọrọ e wori ni lo ba lo. Olorun a se li rorun gbogbo ada. A le ri pe yi lagbara Olorun adati laya lo bi. A le ri pe yi. Ase. Ko yo wa ko foko ba la ni tawun. Ase. Ni tawun. Hmm. Ehe. Iye na la mi gbo ka ma gbo le ru eyi asiwaju wa won. Ke ye eyi la mi li mi bo yi koko oro le so yi pe e li tawa inu mi dun le ti gbo iye. Inu mi dun le ti gbo e le ruye a wa sese Olorun a wa ran gbogbo wa lowo mo to wa ma so eyi ni to ma so boya aka to wa ni pe kabiyesi pupo nu awon omo wa e ti so le kan a ti mi se vice ala awon omo wa liwale rep liwale assembly li te je omo awori ti wa won gbo sugbon li gba mi e pupo nu awon omo wa o mi boju weye o mi boju weye bo ba ti wale oke ye lohun gbogbo kuli ye ko se lilele yi o di gba le odun ibatan ko to de yi si le elomi e ona ilu le elomi e ti jade wa o se ri e gba won mo wa li wa lipo lohun ohun li te je po se wa lipo se yi ko ma boju weyi ka fara wa lowo soke ki se wi pe be nikan ba ti dohun o di gba li batotan elomi e a fe lo sa merin marun ki bo ba be nikan ba lo ka ajo ile kelomi a to lo egba omo wa ni mo ko fa ka fara wa lowo soke ka ma weyi ka ma tun le se itori ile la bo simi oko e to gba won mo wa li wa lu iwaju ni ti wa li po lo ase egba won ni mo mo dupe pupo lowo yi Olorun a ma fu ise ase on ka won mo ile lo ja bo simi oko Béèni ọba ṣe ṣe lé sí ló máa padà bálé ẹ̀. Bẹ́ẹ̀ni. O lè ṣèlú lè bá lóòkè ní ọ̀rọ̀ tí ìsàlẹ̀. Bó dé ibi tí máa jókòó sí. Ọwọ́ ọ̀kan wà gbọ̀hún. Ọ̀ṣẹ́ dáadáa ìgbà lọ wà lọ́hún. Ọ ti padà délé gbọ̀hún ọ̀jẹ̀rò lé ọ̀jẹ̀rò ta. Ọ̀rọ̀ rẹ̀. Ọ̀jẹ̀rò lé ọ̀jẹ̀rò ta. Béèyàn bá lọ ọ̀hún rò pé ìbúra lọ mi búhun yẹ eré náà. Ohun èèyàn ló wu Ọlọ́run wa. Bẹ́ẹ̀ni. Kò sọ́gbọ́n béèyàn bá ti ẹwọ̀ ohun fẹ́ dárúkọ ẹwọ̀ ohun ọkàn rẹ Ọláhun lóòkè náà ọ̀tọ́léṣe ni. Àkọ́rọ̀. Béèyàn ò bá tọ́léṣe ká purọ́ fọ̀hún èèyàn rẹ ká lọ kí n ṣe lọ ló máa padà. Ìyẹn náà la ṣe ní ká tọ́ máa sọ́ sí tí fún àwọn ọmọ wa ń ọ̀hún ní tọ́ mi. Mo ká ń bẹ̀ wọ́n. Mo bá ọba rò pọ́jọ́ yẹn pọ̀. Ọdún mẹ́rin. Ẹgbẹ́ tí ló gbé wa. Kò yọ lọ yàgbẹ́ lè fi lè ṣàlágá fún àdúpadà wọn ni. Bẹ́ẹ̀ni. Kò mí pẹ́. Èmi ń bẹ̀ wọ́n kọ́ yé torí Ọlọ́run. Kọ́ rántí wípé. Gbogbo ọmọ àwórí wí á láti fàwọn sókè. Ìyẹn náà làmí sọ ká máa joyè bámúbámú ní ìyó. Olóòtú bẹ́ẹ̀ bá wá sọ̀tà gbọ́hún. Ká lọ sí ṣùkúrú lọ mí pẹ̀lú ìṣẹ́jú mẹ́kẹ́ẹ̀dẹ̀ ṣàṣàlùdín. Ẹ mọ̀ wípé ọ̀hun ọmọ àwórí wá ti mí ṣe dáadáa. Bẹ́ẹ̀ bá débẹ̀ ẹrù pé stadium la. Ìbọn ọmọ àwórí ọkọ̀ ló ṣe yẹ. Ekú làmí gbò rẹ̀. Ẹ̀bẹ̀ ni ń bẹ̀rù ni pé kọ́ yé torí Ọlọ́run. Kọ́ yé kọ́ ọmọ ọmọ ẹni lọ́mí ṣe. Kọ́ yé torí Ọlọ́run. Kọ́ ń fa àwọn ọmọ wa sókè. Bọ́hùn bá kò níbẹ̀ tọ́ ọmọ kọ́hùn káwọn ti bímọ
Àwọn ọ̀nà bá bá sókè nígbà tó máa fọmọ sí. Àwọn ńlá kíní ìyẹ òye yẹ kò yá àwọn èèyàn wa ohun dáadáa tó. Olóòtú. Mo bá wà lókè gbọ́n. Ká mọ́ mọ ẹbí ẹ̀. Ìyàn rẹ̀ ká fà sókè. Ìgbà ni ò bá ti ságbára fún ọ̀kẹ́ ẹ̀ mọ́. Lọ́wọ́ ọmọ ọ̀tẹ́ ẹ̀ kẹ́ ẹ̀ ń wá ìrànlọ́wọ́. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. So ẹ̀bẹ̀ ní ń bẹ̀ wá ní pé ẹja fìfẹ́ lò pọ̀lú àwa. Káàṣẹ mọ̀ pé kinní yìí ká máa ṣe tán ni pátápátá lẹ́ja ńlá mi. Ẹ máa já ṣe ni pátápátá lẹ́ja ńlá mi o. Ọ̀rọ̀ nìyẹn. Ká rántí ọ̀la. Ọ̀rọ̀ rẹwẹ. Ká yé torí Ọlọ́run. Ìdàgbàsókè. Ìfẹ́ ìṣọ̀kan lókù làwọn wà láàrin wa Ọlọ́run àti Màkúwà jẹ́ lágbára. Àṣẹ Ẹdùmàrè ẹ ṣe kábíyèsí. Ọ̀nì jábọ́ àgbára Ọlọ́run lágbára Ẹdùmàrè. Àṣẹ àṣẹ ẹ a ti ní èèyàn lórí ilà Libi ẹ máa wo. Ẹ máa wo ògbóni kí ti gbé o. Ó gbére ẹkọ ètò. Ọlọ́run ló mi tó yanjú láàmì gbà o. Ọlọ́run a máa fún wa ṣe o. Àṣẹ ẹ sì ń bá wa sọ̀rọ̀. Orúkọ mi ni Ògúnṣẹ̀yẹ láti Àtàn Ọ̀tà. Àmígbọ́ yó. Ẹ kú ètò. Ìyànjú làmígbà o. A kí bàbá wa kábíyèsí ọba Wàdúù Àjàní Dẹ̀dé. Kábíyèsí ń gbọ́ yó. Ọlọ́run a máa fún yín ṣe. Àṣẹ. Àṣẹ. Àwọn alálẹ̀ adúró tì yín bàbá. Àṣẹ. Gbogbo Adóodò Ọ̀tà lápapọ̀ kò ní bàjẹ́ o. Àṣẹ Ẹdùmàrè. Àṣẹ bàbá àṣẹ. Lágbára Ọlọ́run lásìkò tá a jí tí àjọba tuntun bàbá wa tẹ ọlọ́tà tó jẹ́ pé olórí fún gbogbo ọba nílẹ̀ Àwórì lásìkò tí wọn ikú ń ké bí ekú ẹyẹ ń ké bí ẹyẹ gbogbo nǹkan tó bá kù tó yẹ kó mí tí ò tí mi á bẹ̀rẹ̀ sí ní o. Àṣẹ Ẹdùmàrè. Ire lọ́tún lọ́sì ó ti ń wọlé dé wá bá wa nílùú Ọ̀tà pẹ̀lú ìlú Adóodò Ọ̀tà pátápátá títí kan talátun tuntun tábà náà ṣe jẹ́ tá a máa bọ̀ pa àṣẹ láìpẹ́. Bàbá Ọlọ́run Ẹlẹ́dùmàrè ajá rojúṣe. Àṣẹ Ẹdùmàrè. Àwọn alálẹ̀ Àwórì wọn bá wa ṣe o. Àṣẹ. A sì kí bàbá wa Ọlọ́fin Ọ̀fadó bàbá wa onílògbò bàbá wa oníjoko bẹ́ẹ̀ lọ títí lọ dọ́dọ̀ àwọn bàbá wa Ọlọ́fin Ṣẹ́rí. Àárín ẹ̀yìn lọ́balọ́ba àárín yóò ní bàjẹ́. Àṣẹ Ẹdùmàrè. Àwọn alálẹ̀ abáyín tó. Àṣẹ wa. Àmọ̀ràn tèmi ẹ̀sà níwọ̀nba ráńpẹ́ ni ibi tí olótù dákẹ́ tí wọ́n fi dí ọ̀rọ̀ sí ibi tí wọ́n sì tán fi tì sí lẹ́ẹ̀kan lèmi máa ti gbé ọ̀rọ̀ mi. Wọ́n ní àjọṣepọ̀ owó ló wà láàrin ẹ̀yin àti àwọn gbogbo èèyàn ọba ilẹ̀ Àwórì. Lóòótọ́ àjọṣepọ̀ lè wà lọ́tún lọ́sì lóòótọ́ ó dẹ̀ lè kù díẹ̀ káàtó ṣùgbọ́n ẹ̀yin lọ́balọ́ba ẹ̀ ń fẹ́ di wá síta. Ẹ̀ ń jẹ́ ká mọ̀ pé àgùntàn níyàwó òbí dúdú tó tó ṣe bí òwe. Ẹwà àbí báwo náà ṣe ń pòwe ẹ̀ka. Ẹ̀rí mi ẹ̀ pa o. So èyí tó kù ẹ̀yin náà lè máa fi kún un. Ṣùgbọ́n nǹkan kan ń lọ wẹ́rẹ́wẹ́ lórí èyí tẹ̀ bínú kò lórí pláfọ́ọ̀mù yẹn náà ni lọ́tún lọ́sì. Torí bá a ṣe ń sọ̀rọ̀ sáwọn lọ́balọ́ba ó kù díẹ̀ káàtó yín àwọn ọmọ tí wọ́n jẹ́ tí mi ò gbọ́dọ̀ sọ pé wọ́n ń fi taratara ṣe ọmọ Ọlọ́fin Ògún fún mi nílé tó jẹ́ apá kan ni wọ́n náà fi jẹ́ torí ọmọ ọba tó o bá ti ń sọ̀rọ̀ sọ́ba mo lè sọ pé mo máa lè ní ẹ̀hún ṣe ọmọ ọkọ. Kábíyèsí. Yes. Mo ní wọ ọmọ ọba tó o bá sọ pé ò ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sọ́ba níta tí ìdẹ̀ ṣe pé wọ́n ní àwọn àǹfààní ni a máa ń daṣọ Bọ́láwí báwí ni àyí Bọ́láwí níta gbangba. Ẹni tó bá ti ń sọ̀rọ̀ sọ́ba ṣàkàṣàkà níta kábíyèsí aláìlúwà kò ń ṣe ọmọ ọkọ ọba ọmọ àlè ni. Ó lórí prógámù kan tá a wà tá a ti máa ń sọ̀rọ̀ ńbẹ̀ sọ̀rọ̀ ṣeré fọ̀rọ̀ bára wa ṣeré ṣùgbọ́n àwa táwa wà ní Àtàn
ado awon kan lo wa lota ni won pa awon kan lo wa leku sugbon awon omo seri mo tin soro baba o tin poju ogboni Olorun a gba fun wa tori akoko alakoko le po ni won pa ti mo ko be mo ko be pick point yen fun yin ni mo fi ni ke ba wa pe pade lori iyen Olorun a se ona la mi so wi pe ka moku la mi se itori baba n fe di ara wa sita bo won ara ode ba ti se fun wa ka ti ma ka ma so iyen na la n so wi pe ki gbogbo wa ka pada ka de yi sile ka mo mo ni la mi se awo ri ko so e ni gbogbo wa wa bo hun baba wa hun ba te mi ni ku sinu ko si ku li kun a wa igba lo ba ma yanju e a oni si libe o olorun a fun yin se o ase edumare ya ma gboro si waju ase ile awo ri oni baje o ase baba wa olorunba aki afiti yin ki gbogbo awon oba to ku labe baba wa olota ni gbogbo ipinle adodo ota gbogbo ogun state papata to jo mo awori ni Ogun State ati ni Lagos State pe ile Awori a ma gboro siwaju ni arin yin o ni daru o ase edumare ase edumare baba wa to jeje olota na olorun a lore mi won ase ese ogboni ati mo bere baba ko wa je pe ase wa ade tu ki won ku oriri ojo bi ti won se lana baba sopolopo odun laye o ase edumare ase edumare ese o baba ese ogboni olofin a gbe wa o ire o kabesi olotun mo si wa pelu yo gbogbo apata le lu awori omo olofin ni gbogbo awa beeni omo olofin ni gbogbo awa pata ile ife ni gbogbo wa se ti kuro beeni ogun fun mi nire oso lo oke atagbo ẹ̀tọ̀ wọn ọkọ̀ọ̀kan ọlọ́gbẹ́ra láti ilé ìfẹ́ o ogún fún mi nírè ẹ̀tọ̀ sọ̀lọ̀ ọmọ ọlọ́fin lọ́ wà lẹ́tí ilé ìfẹ́ o òkè àtàgbò ìyẹn jẹ́ olóyè pàtàkì ọpọlọ kó lọ́hún ṣùgbọ́n òun mẹ́ta wí ló ṣíwájú là ìgbà lọ ní kò dífà lọ máa dà ká gbégbà ìgbà odò lọba kọtì bàbá òkè lọ odò lọba kọtì wédèrè ìgbẹ náà kọkọ gbé fàyẹ sínú mi káwò kó mi rí òkè àtà tí gbogbo wa ń sọ yìí ni wà lábẹ́òkúta lè ní ìgbà náà máa débẹ igbó ní gbogbo bẹ wà gbogbo wa ló mọ̀ gbà lábẹ́òkúta dé lábẹ́òkúta. Ìgbẹ́ kọ́ la lọ o. Ṣùgbọ́n òkè àtà yìí, òkè àtàgbò ni wà lẹ̀ tí ilé ìfẹ́ pọ̀lọ́hún ọba rí. Ibẹ̀ ló kú sí lọ́fíìsì síbẹ̀. Yẹ́n náà ń pẹ́ bẹ́ẹ̀ lókè àtà. Òkè àtàgbò. Ẹ pẹ́ fún wa. Òun pọ̀lọ́hún ọmọ ọba ọlọ́fin ọpọ ìṣògùn lè nìkọ̀ ọsọ lọ wà nù. Ọlọ́fin àgbè wa kábíyèsí a ṣeéṣe fún wa gbogbo ìgbìyànjú tí wa lámì sọ ni wípé ká ríra wa lọmọ ìyá àkóso náà bá a bá mi ṣe kó jábélé kò lè gbé wa débì kan omi jẹ́ kíkún nù wá àmì bẹ gbogbo ẹyọ ọmọ àwórì tílé tó kó oṣó náà láwórì wa àwórì ogun àwórì èkó ẹ jẹ́ kí a fìmọ̀ ṣe kóṣó òun ní kábíyèsí wa mi sọ yìí àti mi jẹ gbà kejì sẹyìn ọ̀nà náà ṣùgbọ́n má pé o rọ́wọ́ mi là àwa náà gbọ́dọ̀ ibi lágbébádé yìí ó ti yẹ káwa ọmọ àwórì kẹ ká ti máa ṣe olórí lọ́tún lò sí ogbó púpọ̀ nínú ìjọba àbílẹ̀ wa mí ẹ lílẹ̀ àwórì bí sẹ́yìn ọ̀ ṣe títí débi wípé àlejò lọ́tọ́ fi mí darí wa libẹ̀ ọjọ́ sá máa ṣe yẹgbà ìgbàlérù wa oko ìyẹn náà láṣẹ sọ wípé ká mọ bí láàmì lọ ká ìlí mi bọ yìí kí gbogbo wa ká tọ sójú kóso ọlọ́fin àgbè wa kábíyèsí o. Mo mi bọ̀ mo ní ìpè kan ẹsẹ̀ tí bá mi dúró sórí ìlà ẹ máa wo. Ọlọ́run ló mi tó ẹ̀sìn mi bá wà sọ̀rọ̀ o. Ọlálẹ̀kan lè mi sọ̀rọ̀ lẹ́tí ló àtọ́.
Ami gbo yo. Ase fo ka ki la o. Eyan ju la mi gba o. Nse pe to. Olorun lo mi to. Awa ke se fo ka ki baba wa akogun oruba sele to ko nota la o. Eh o baba mi gbo yo ka bi si mi gbo yo. Ku la taro. Gbadun opo ju. Olorun a se gba fun ise. Ase Edumare. Ase dun pe baba je ki gbogbo awon mo wori mo pe ajosepo to domoro wa le ri awon lade lade be ni iku la te ngbo re baba wa iyan to fu awa mo ta wa leyi ta wa nile ati loke okun pe afika fira wa sonso be ni lero igba ti awon ibi wa o ti wa lo nso ka wa ke ka se da wa lo ka se ra wa lojuju owo beli ko se fu awori lo wa ka ti mo pe ebi molebi wa be ni ka se kura wa mora iyan le ma so olorun baba wa olorun ma fun won se o ase Edumare ade mi ki baba wa lota ti lota na fun gbogbo akiti awon lori le awori oba pe ase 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 o kabezi o ase ese ti bi ase ba mi duro ke na mo mi bo lodo yi pada yara le ase wa pelu alayeluwa kabezi wa oba wa dudu ajani ase wa pelu lori eto yi be ba ma pe wole ase ni bi iseju marun kan ki o to di pe a ko lori eto yi number le le fi pe wa si o lo mi lo lori ero alagbeka wa mo wa ki gbogbo eli ti darapo mo wa lori eto yi eropo lo yan le ni o mo ki yi o monitor show oke mo ki yi eni ki ti gbe o gbere o mo ki ogboni Adetola David eyin na soro si bi wipe ka fira wa se ko so ogboni gbogbo wa ohun na la mi so yi awon eropo lori la le ni opo li mi ba wo oiku la mi se gbogbo eli darapo mo apapata gbogbo ila ki oyan se mi ki kabisi si bi ki e se je rewe ami be wa la gbogbo eyo ma wo ri ti le toko e je ka rira wa lo mo ya ko so na ka fi mo se ko so ili mi boyi e je ka fugba koko ki gbogbo wa ka teto soju ko ibi la mi lo re keru aseko ka ma gbe ibe boje kini ye won opo lari waju ohun kan ba ti gbe ato pada lo bo ohun ota ka to lo tu oro sowo fun kini yen o se igbe wa lebi kan gbogbo on li se mi da sayiwo e ri wipe aso mi pon sorun fun la e ma je ka boyi ka ma ka joye odale e je ka momo eni la mi se awori yi e je ti wa la e je ka jo gbe ki a ka le de le leri olofin agbe wa se se fu kabesi mo ki e se fu akoko ile fi sile fu wa le ni o yes sir Olofin agbe wa se se fun wa o. Ase. Ilu Arubako wa ni baje o la koko ti yiyi gbogbo ohun oba ile awori papata iwaju waju le mama lo. Ase. A o le gboyi ti. Ase. Eyi a ma kebi eye ku a ma kebi eku la koko ti yi o. Ase. Ki e to lo lori eto yi e ba e wa gba gbogbo awon omo awori papa wa odo mo fe ke gba wa li moran. E gba wa li moran ka mo ku la mi se. Ka mo mo eni la mi se oruko yi ohun baba wa moni moni oni baba le tun se ka ma baje momi bo call kan wole e je ka gbe ipe ike na momi bo hello hello e ma wo ki ti gbe o e wa lori eto a se wa lori eto awa sosuri eto ni o ami gbo yi e ba daruko yi o eyo e mo kitipe o oloju ire la o e sin ba wa soro o uruko temi ni oloye latifu ololade farombi oloye borokini tilu ewu oloye e ma wo kitigbe lohun alaafia lawa o libi o kabisi mi gbo yi akoko a ma ki baba wa li egba sori eto kabesi o mi gbo yi ko ba gbo ko ba to oba wa dudu akogun oruba ti lota kabesi ko ba gbo ko ba to opo ni yaru lagbara olohun ko ba gbo ko ba to ase ikeji ikeji ma ti asiko yi ki kabesi wa baba wa olota lota oba abdul kabir
Professor Abdul Kabir. Lan legekun. Odun kan ni futojo bi won igba odun odun kan ni o. Ashedumare. Emi oro die ni ma so si liwale yi. Eye tori do Olorun. Emi wa be gbogbo awomo awori gbogbo awomo awori bibire patapata. Bibire le nwo ye ko se fowo ra o. O so be o. Bawo bi awon awon bawo bawa laarin awon ba won. Awon ba won yanju awole wa laarin won. Iwo lo ba pire lo ba fomo ba lu wa. Loje obi ere obi bibire nru e. Ko to o. Ka won ba le awo laarin ara won. Ki wo lu pire lo mo ba eye tori tolorun oro ni so yi. Eli li bataba ki isatunse si o. Kí àwórí kí a dùn láǹfẹ́ báwo bá wà láàrin àwọn ọba wa wọn kò sí kékeré ọba ìjọlọba ti dọ́ba ládé ojú ọmọ ọdún mẹ́wàá ni ìjọlọba ti dé ládé ó ti di bàbá wa ni o. Bẹ́ẹ̀ni àkọ́rọ̀ lé ọ. Ó ti di bàbá wa ni ìjọlọba ti dé ládé o. Báwo bá wà láàrin àwọn ọba wa wọn á yanjú ẹ kò tọ́. Kọmọ àwórí lé ọlọ́bíire kí a máa sọ̀rọ̀ òdìsọba kò ń ṣe nǹkan tó tọ́ o. Ẹ lọ rọ lèmi sọ yìí bàtàbàbà kí ìṣàtúnṣe síbẹ̀. Ọlọ́run á gbà fún wa. Béèyàn a máa sọ̀rọ̀ òdìsọba ká máa bú ọba ọmọlọba bíire bó pẹ̀ lágbàlagbà bó bá báwọ̀ bá láàrin ìwà tàgbàlagbà ẹ ti sọ̀rọ̀ lágbàlagbà yàrá máa tì ní péye ẹ ló máa sọ̀rọ̀ sí yìí ẹgbẹ́ bàbá òun ni ẹgbẹ́ ẹ̀gbọ́n òun ni à ń bọ̀ sí ọba aládé àwọn bàbá wa. O burú díẹ̀ o ẹyẹ torí tọlọ́run ẹ jẹ́ aṣàtúnṣe síbẹ̀ o. Ẹ má jẹ́ a máa sọ̀rọ̀ sáwọn ọba wa wọn ilé láti ń kẹ́kọ̀ọ́ ròde bíbí rẹ lẹ́ ń wòye ò ṣe é fowó rà. Ẹnìkan pèlú ẹ̀kan ká ní ọmọ ọríjínà ẹni bá ń sọ̀rọ̀ sọ́bà àwórì kí ìlà ìgbẹ̀bí rẹ wo torí ẹni bá jọ ọmọ ọkọ gidi bó bá ń bú ọba ilé àwórì bàbá ẹ lómi bú o bàbá lè bí lómi bú kí ìlà ìgbẹ̀bí rẹ wo. Ẹ ṣe ògbó ni ìlú àwórí olùbàjẹ́ ẹ̀tọ́ yìí aṣẹ́ ìyànjú làwọn gbà. Ẹ ṣe o kábíyèsí o ẹ ṣe ẹkú ìdúró àkókò wa ti lọ àti ní àkókò mọ́ ẹ ṣe fún àkókò ilẹ̀ fi sílẹ̀ fún wa lè ẹni o kábíyèsí. Ẹ ṣe gan pẹ̀lú ìdánilójú àmọ̀ wípé bá tọ́ pé yìí lìgbà mí ẹ dá wa lóhùn. Bẹ́ẹ̀ pè mí lẹ́jọ́ mẹ́ ẹjọ́ máa wá. Bẹ́ẹ̀ pè mí lọ́la tẹ́ máa wá. Bá ti jẹ́ nítorí ọ̀rọ̀ àwórí yìí. Bá ti pè mí máa má dá ìlò. Ẹ ṣe lórí ètò wa yìí mọ́níta aṣọ òkè omi ṣe gbogbo àwọn àlejò lábàgbé wá sórí ètò omi ṣe ń loge lẹ́yìn ètò. Lágbọ́ Ọlọ́run lọ̀sẹ̀ lè ń bọ̀ yìí mo mí bọ̀ má dàfin yín fìláyí má mú wálẹ̀ ètò má pè yìí sẹ́yìn ẹ sọ sáìzì orí fìláyí fún mi. Bí n bá ti mí bọ̀ mọ́níta aṣọ òkè iṣẹ́ aṣọ òkè lọ́hùn mi ara oríṣiríṣi lọ́mí fa aṣọ òkè dá ọ̀sẹ̀ ní ká máa ṣe gbogbo àwọn àlejò lọ́ba ti gbé wá sórí ètò yìí lọ́mí ṣe loge pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run. Bí n bá ti mí bọ̀ lọ̀sẹ̀ lè ń bọ̀ lé àdúgbò yìí lọ́hùn màá fi fìláyí màá fi ránṣẹ́ sí yìí. Kí ẹ ṣe jẹ́rí wẹ ẹ ṣe o kábíyèsí fún àkókò ilẹ̀ fi sílẹ̀ fún wa o ẹ bá wa kí gbogbo ọ̀hún olórí o. Gbogbo ni wọn a máa gbọ́ ẹ̀tọ́ ọmọ ẹ̀tẹ́ aráàlú ló máa gbọ́ ẹ ṣe o. Ẹ ṣe kábíyèsí irí o. Eléyìí ò ní jà ṣe mọ́ gbogbo wa o. Àṣẹ. Ẹ ṣe o irí o. Ẹ̀yáralé ajẹ́ ibi la máa bá ti gbígba ìpè wọlé lè ní ìrẹ́wẹ́. Mo kí gbogbo ẹ̀yin lè darapọ̀ mọ́ wa èròpọ̀ lórí ìlàlẹ̀ ní o èròpọ̀ lọ́yàn lórí ìlàlẹ̀ nílé bí mo kí gbogbo ẹ̀yin lè darapọ̀ mọ́ wa ọlọ́fin àgbè wá ilẹ̀ àwòrò níbàjẹ́ Adéyẹmí Matthew ẹ̀yin náà ẹ wà lórí ètò pẹ̀lú wa òjíṣẹ́ Ọlọ́run lọ́wà ògbóni ìjọ Ọlọ́run a máa tẹ̀síwájú o ilẹ̀ àwòrò níbàjẹ́ mọ́níta aṣọ òkè ẹ̀yin ní ìṣọ̀kan òun ló ṣe pàtàkì fún àwọn náà láàmì pariwo yìí kọ́lọ́run kí iye kí so wá pọ̀ ẹ̀yin ní ìwà lórí ètò àmínàtò adékànbí ọ̀hún náà mi wò wá lọ́wọ́ gbogbo ipata láàkí gbogbo ìlàkí yems gladi ọ̀hún náà wò wá lọ́wọ́ gbogbo ìlàkí gbogbo ẹ̀ lè ti fàì sílẹ̀ ká lo dátà ká fi wò wá akọ́ṣẹ́là
ashiri yo ni tu ashiri yo ni tu iwaju waju e la ma ma lo lagbara olorun lijo mejo ma wa lori eto yi pelu are candid ma wa lori eto yi pelu eyan oloye wa Said Olusi ajo ma wa lori eto yi la ki e se je riwe mo ti so pe e je ka darapo mo egbe yi gbugbu awa le wa le oke oku lo un papata iku li ba mo un le wa loke oku lo un lo temi se ribiribi o to ka wa le wa le lele ye ka ronu ara wa wo o mi sayajo awori lo un ai se le yi e je ka mu di re e je ka wa na mu di e eh e je ka mu di e ba ka se mi se ba ojaja o kabesi wa papata lo un oni ti fe ogun fun mi ni rede o mi gbianjo oko gugu awa woripo ami se elife bi ba se ti koroli wa lodun yi la iye le o je ki todun yi ki bosi awa lilele yi logu ete ko ka papo lujo koso ka wa na gbe kale ayajo ojo awori le ko le yi ami le toko ohun eyan amo wi pe awa laye ogbo wa awa fura wa lo mama pa poruko ara wa sode fu ohun eyan ri a le dake gugu ewo wo ohun ilu li tede le yi wa le lona ogbo gbogbo ohun lo mi se orisirisi eye olofin agbe agbogbo ya se waju ohun eje agboro iyewo asese fu wa o gbogbo ipata la ki o gbogbo ipata ajose eko lawole eni ki ti gbe o ogbere e se gbogbo e le darapo mo wa candidate yen gbogbo e le ba ma darapo mo egbe ye e le pe president yen are fu egbe yi e le pe ohun yen oloye Said Olusi e le pe ohun sori +1 732 678 3901 eli pe won sori ero ibani soro ye ki e se je rewe chairman of membership committee dimeji olona de eli pa won na sori number yi ohun wa ni ilu america lo ohun usa lo nlo wa eli pe won sori +1 240 529 7523 eli pe won sori number yen secretary of membership committee yen akowe fun eni gbigba eniyan wole fun igbimo gbigba eniyan wole ohun wa le canada lohun lohun gbe wa e le pe oruko ti mu mi je olumide idowu e le pe won sori +1 647 248 4890 e le pe won sori number ye te ba wa fe mo gbogbo te ba to fe mo kule kule gbogbo kulo ti se gbo e lo si website won www.awori.org e gbogbo kule ba to fe mo nipa won e ri kalibe lijo mejo mi pelu are candid lajo ma wa lori eto yi la se edumare ki e se ma je rewe iyen oloye Said Olusi ajo ma wa lori eto yi lijo mejo la gbogbo kuli ba to sokuku si wa nipa candid papata gbogbo lo to ma yanana fun wa lori eto yi ki e se ma je rewe ba kan na omo wa monitor shoke omo ti wa li yi wa mo fi bere to lekan eye gbogbo eyi loba loba otoku ilu ilu e je ka pon ku wa le e je ka ye ku wa si e je ko mo wi pe awa omo aworire wi eye ami be wala monitor shock e ba wa gbe sefu gbogbo omo wa limi ko ri wasi o se nigeria o wa be e ma pe sere e loba loba ye odiwo be ma pe olori un lite ti loruko gbogbo aye tan e po omo wa ke si be eye ori ti wa li yi wa e je ka ponle gbogbo omo wa limi se emisi lo tun lo si ogbo omo bolanle ake odudu beredu o wa li be Princess Wola Shade o wa libe Gafari o wa libe gbogbo ohun aregbe gbogbo lo wa be ohun limi soro limi foro ka mi da won eyan lara ya lede ti wa e je ka ma pe hun sode eye ami be wa la gbogbo eyi otoku lu ilu loba loba gbogbo eyi boro eye e je ka pon ku ale olofin agbe wa a se se fu wa irewe lojo owo mi ire loju wa ma ri mo ki gbogbo eyi le ti fai sile gbogbo eyi ti ti wa le yi lori eto yi gbogbo ipatani dupe lowo yi gbogbo loba loba limi ti wa le yi lori eto yi gbogbo ipatani ki ati otoku lu ilu ati joye gbogbo ni ki ajo se wa wa ni baje o a wa se pepepe irewe yi loju owo mi ri ire ire kabiti loju gbogbo amari mo ton fa koko yi ki kabesi oba lanlege ekun olota ti lu ota futa yeye ojo bi le se lona kabesi igba odun odun kosola e ma gba lejo wa gbogbo osise lile aworiwo lomi bo lodo yi ki e se je rewe olofin agbe wa a se se fu wa ile aworo ni baje aje bi ni marita le ire mo rewi o
titiri dijo mejo emi omo ina ola o abiola babatunde omo ni be ko agbagbo ma joko e mo omo asikoko sowo omo gbedegbedo omo abo ebo soro kelekele omo ni gbe samale omo ni ko daju odaju omeleyan wo mo ni titiri ti dijo mejo ire ire be loju owo mi ri ire loju gbogbo wa mama ri o mo ki wa wipe aku afere yo o daro o aji pe o ire.